fun mi ni soju awon ota mi ki lo wa se e o wa jise ota fun e wa sunkun o wa se o wa se rere laye to ba ti lota ogun laye je fe ni to fe se rere to ba ti lota ti e ti ta yes so to ba ti lota oju kan laye wa to ba ti lota aye o ni sumo ni to ba ti lota ko si un te eyan fe wo laye e ton fe bi sawo ko se to ba ti lota o ri de kan ota lo ma le ni wonu ogo sometimes